ẹ̀yin lóyè lóyè ẹ̀tẹ́ tí kẹ́ ẹ̀ gbóhùn tí mo fẹ́ bá yín sọ àkéésí ọ̀rọ̀ mo fẹ́ pè yín sí ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀ nípa Yorùbá nation òun mo fẹ́ bá yín sọ wọn ò bá ti jà wá rárá mo wá bẹ̀ yín lẹ́bẹ̀ ní wípé kẹ́ ẹ jẹ́ ká gba Yorùbá nation torí òní kọ́ o torí ọ̀la ní torí àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn wa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni wá sí ẹni bá tabà ẹni ó lọ túbẹ̀ ṣe ni ní Yorùbá nation là ń fẹ́ o ó ti sú wa ó ti sú gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ẹ jẹ́ kó ní kálukú ó lọ lọ́tọ̀ ṣé bá lóko òkì jẹ́ ti bàbá tọmọ kó má làálàá ẹ jẹ́ kí Haúsá ó lọ lọ́tọ̀ kí Yíbò ó lọ lọ́tọ̀ kí Yorùbá dilẹ̀ bàbá rẹ̀ kí ló dé o ṣáwa nìkan ni ọmọ alápàtà wa ti ń gbèkú ẹran ọmọ aláṣọ wa ti mú àkísà Fúlàní dẹrẹdẹrẹ lọ́tún Fúlàní dẹrẹdẹrẹ lọ́sì wọ́n ti wá kó wà lẹ́rù tán ẹwà wọn ọmọ Yorùbá àwa ládẹ́rù mú sọ̀rọ̀ ẹnu wọn wá tọrọ mọ́ lórílẹ̀‐èdè yìí kí ló dé ó ti fún ẹgbẹ́ àná lọ́tọ̀ kí ló dé o tọ́ba wà nílé ìgbìmọ̀ aṣòfin ẹgbẹ́ ọmọ Yorùbá ò tọrọ mọ́ Fúlàní ló wá ń pàṣẹ gbogbo orílẹ̀‐èdè yìí nílé ìtòkò kí ló dé àwọn ọmọ Yorùbá aṣìwàásù á lè sọ̀rọ̀ àsìkò tá a wà yìí àsìkò sọ̀rọ̀ sókè ní ẹjẹ́ àsọ tẹnu wa bá a bá sọ àwọn alákejì ní gbogbo wa ń lọ ẹ̀yọ́ ọmọ Yorùbá ẹjẹ́ àlọ́dú jìnlẹ̀ ẹjẹ́ àsọ̀rọ̀ mẹ́ta mẹ́ta ń sùn ẹjẹ́ àfiwọ́lẹ̀ ká dá dúró Yorùbá nation yẹn tó wá sí ìmúṣẹ gbogbo ẹ̀yin ọba lẹ́ Yorùbá gbogbo ẹ̀yin dájédájé ṣe bọ́dá ní ìtọ́ àìmọ́ ètò ṣe bóun ní ìjọba ètò yà ẹ máa tẹ̀síwájú ẹ jẹ́ káwọn ọ̀dọ́ máa bọ̀ lẹ́yìn yìí dandan àwọn ọ̀dọ́ àṣìṣe náà láti wà lẹ́yìn yìí bí ìdí ẹran ní Yorùbá o ẹjẹ́ àtúntò ẹjẹ́ àròkù dilẹ̀ ká má bà kú sípò ẹrú torí àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn àwa wá mọ̀ lóore akẹ́yìn àgbà kan ẹ̀yìn àgbà kan lẹ Yorùbá tẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́ gbogbo ẹ̀yin tẹ̀